Tí a bá dá 20 ọdún, 20 ọdún á pé. Tí a bá dá 30 oṣù, 30 oṣù á kó. Gbogbo eré tó ní ìbẹ̀rẹ̀ ló ní òpin. Olóyè Adéwálé Àkíkà, jagunjagun níwájú ogun, jagunjagun lẹ́yìn ogun. Akíkaka lójú ọlọ́rọ̀ ni ọ́. Tí ọlọ́rọ̀ bá gbọ́, kí ni ọlọ́rọ̀ ó ṣe? Ìwọ ni ògbójúlógún sọmọ àjẹ́ǹkò. Ògbójúlógún tàka sí oṣó, ògbójúlógún tàka sí àjẹ́. Sùn re. Àwọn ogún wọ̀nyí ni ogún tí akọni Adéwálé Àkíkà fi sílẹ̀ kó tó jáde láyé. Ìkàlẹ̀ 5 ní abúlé Agbọ́mábíwọ́n, oko kòkó éka 20 ní ìsàlẹ̀ ọjà, oko obì ní òkè ọjà. Ó ní oko ọ̀gẹ̀dẹ̀ tí ó tó éka 5 ní abúlé Àjàdí. Ó ní oko ọ̀pẹ nínú ìlú wa yìí. 20 éka ilẹ̀ ni ó wà nínú ìlú yìí. Olóyè Àkíkà ní ilé 4, ọ̀kan nínú rẹ̀ ni a wà yìí. Báyìí ni pínpín ogún náà ṣe lọ. Ìbídùn, o ò ní ẹ̀tọ́ kankan sí ogún ní ilé Àkíkà yàtọ̀ sí ẹsẹ̀ òsì bàtà bàbá yín kan. Éka ilẹ̀ 5 tí ó wà ní abúlé Agbọ́mábíwọ́n jẹ́ ti Ìgbàyẹmí Àkíkà. Oko kòkó éka 20 ní ìsàlẹ̀ ọjà jẹ́ ti Àrẹ̀mú Àkíkà. Bẹ́ẹ̀ oko obì tí ó wà ní òkè ọjà jẹ́ ti Àrẹ̀mú bákan náà. Kí bíbíire Àkíkà fi ọwọ́ mú oko ọ̀pẹ tí ó wà ní ìlú yìí. Kí ẹ̀yin olú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta pín 20 éka ní ilẹ̀ tí ó wà ní ìlú yìí ní ọ̀nà 3 ní orí òjòrí. Yàtọ̀ sí ilé tí à ń gbé yìí, olóyè Àkíkà ní ilé 3 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilẹ̀ yìí. Kí ẹ̀yin olú ọmọ mẹ́tẹ̀ẹ̀ta pín láàrin ara yín. Báyìí ni mo parí ogún pínpín náà ṣe mo pín rẹ̀. Ìyá Àkíkà ẹ ò péré. Ẹ ò péré bó tilẹ̀ òǹkó kéré mọ́. Àbí nígbà tẹ́ ẹ gbé ọmọ rí igbá, tẹ́ ẹ gbé jókòó, ẹ wá mú ya ẹgbá, ẹ gbélé lórí. Ẹ dẹ̀ fẹ́ kára rọ̀ ọ́. Awù ni mo ló ti ń ṣerú ẹ̀. Ẹ múrù, ẹ kọ́ sókè, ẹ wá mú rí ẹgbẹ́ sílẹ̀. Báwo lè ti gbógun? Ẹni tó gbọ́ fún ẹlẹ́kejì, ìyẹn fún Àrẹ̀mú. Ẹ wá mú kékeré ibẹ̀, ẹ mú àkọ́bí, ìyẹn bíbí rẹ̀ Àkíkà. Àrẹ̀mú ò lè gbọ́ ohun tó pọ̀ níbi tí bíbí rẹ̀ wà. Ẹ kúrò. Ìgbàyẹmí Àkíkà. Okú ohun, okú akíní ṣe. Gbọ́, bí ìyá Àkíkà ò bá pínre, dúró, ta ni bàbá ńlá kú bàbá ẹni tí ò pínre? Ọmọ rí igbá tó gbé ìyá agbá lọ́sẹ̀ gbélé lórí. Dúró náà, tó mọ̀ pé nípa tó nǹkan ṣe níṣe ni. Wọ́n á kọjá àyè rẹ o. Jẹ́ kí ìyá Àkíkà ó pín ogún bàbá Àkíkà ní bàbá mi fi l'Àkíkà ṣe. Nítorí Àkíkà ní bàbá mi. Wòmí, bó ti dànù, ẹ káre ìyá Àkíkà. Àrẹ̀mú Àkíkà. Bóyá ìyá Àkíkà ò sọ fún ọ, ọmọ àlè yẹn ló dá Àkíkà. Lémi. Bẹ́ẹ̀ni, torí tí o bá ń ṣe ọmọ àlè, báwo ni ìyá Àkíkà ó ṣe pé èyí tó pọ̀ ní gbogbo ogún? Báwo ni wọ́n ṣe pín fún ọ? Tí wọ́n wà fún èmi tí mo jẹ́ gbọ́n rẹ ní pínísìn, ó dípò ọmọ àlè ni ọ. Dúró. Níbo ló ti bá àrọ́bá tó wá má àrọ́bá tó sọ dìtàn? Wùmí, ọmọ ọkọ Àkíkà lèmi, tí kì í lójú ogun. Àrẹ̀mú ṣó panu rẹ mọ́. Àrẹ̀mú panu rẹ mọ́. Ṣó mọ̀ wípé èmi bíbí rẹ Àkíkà lẹ̀gbọ́n rẹ? Bí wo bá wá ń ṣọmọ àlè, ìyá Àkíkà ò ní kí n tó pọ̀ nínú ogún bàbá mi. Fẹ́mi ló mú àlè. Bẹ́ẹ̀ni.
èmi lọ́mọ àlè. ọmọ àlè nílé. ẹ má kíkà ọjọ́ tọmọdé bá bùrókò ọjọ́ náà kọ́ lolúwerè ó pa á. wọ́n bí ó ṣe tán tó fẹnu gbó bí ọwọ́ ṣé ní bíbí ilé àkíkà ló ń sọ̀rọ̀ sí ṣàkàṣàkà báwọn. lèmi Àrẹ̀mú àkíkà èmi eégún ńlá abẹ́ta ń pọ́lì lẹ́yìn àjànàkú ńlá ni mí tí mi gbó kìjikìji wọ́n bíbí ilé àkíkà má forí jalè àgbọn mo rí bó bá forí jalè àgbọn ta. lẹ́mi bẹ́ẹ̀ ni mo sọ. lẹ́mi bíbí ilé àkíkà bẹ́ẹ̀ ni. lẹ́mi lágbó rẹ̀ ó ta wọ́n bí kàkàkà gbọ́ rẹ̀ ó ta mí agbọ́ rẹ̀ ó máa lọ wájú mo bọ̀ lẹ́yìn agbọ́ rẹ̀ ó máa lọ wájú mo bọ̀ lẹ́yìn wọ́n bí ó ti wá ṣetán láti jó sílùú àgẹ̀rẹ̀ ó ti ṣetán tó jó sílùú panlápanlá pípa ní sì pa ọ́. èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. bíbí ilé àkíkà ilẹ̀ ni ó kú kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà ilẹ̀ òsì ní kú torí tó bá kọ̀lákọ̀lá tá a bá ní amóni ọ̀la là á mú èní máa pa ọ̀la máa pa ẹnu ẹni báyìí lẹ́tà fi ń pèkúrò ojú ọ̀nà wọ́n òkè lẹ́ẹ̀mọ wẹyẹ lókè ìgò tí mo tẹ́kùn fẹ̀yẹ. ó dáa wọ́n bí láàrin èmi àti ẹ nínú ilé àkíkà yìí ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. mo sọ bẹ́ẹ̀ fún ọ. wọ́n bíbí ilé àkíkà àánú rẹ̀ ṣe. ìyá rẹ̀ mú. ọ̀rọ̀ tí ò bá fi gba ayé ni báyìí ní súni lójú tá a bá sì tètè paná ọ̀tẹ̀ ó ṣeé ṣe kó lọ sùn nísàlẹ̀ odò nítorí ojú lásán ò ṣeé pe àgbà nílé ilé àkíkà ilé kàkà báwo ló kà tán. nítorí ìtàn ilé wọn kò lè tán nílẹ̀ ewúrẹ́ ilé wọn ṣojú kókó àgbálé wọn ò bẹ̀rù ìjà àtòògùn ilé àkíkà ló wà ìyá àkíkà lòrìṣà àgbà tó ń gba ìṣàkọ́lẹ̀ lọ́wọ́ àwọn òrìṣà kéékèèké ohun tí àgbà sì fi ju ọmọdé lọ kì í ṣe kékeré bíbí ire lẹ̀gbọ́n Àrẹ̀mú nìkejì Ìgbàyẹmí nìkẹta àwọn òrìṣà burúkú tí ń dẹ́rù ba àlùjọ̀nnú láginjù nìyẹn nítorí ìkòkò ńlá ní í bẹ níta bàbá wọn. Ilé àkíkà ọmọkùnrin tó yà sí ilé àkíkà kìnìún ni nítorí gbogbo ọmọbìnrin inú ilé àkíkà wọn irú ni wọ́n ń ṣe torí ìran kìnìún ló mú ewúrẹ́ sìn kò sí ọmọkùnrin tó kéré. èmi rò fún tí wọ́n ló sọ bẹ́ẹ̀ ọwọ́ rẹ mọ̀ tí ń rọ bẹ̀ díẹ̀díẹ̀. ó fi yọjá lọ́tẹ̀ yìí. ewu lè kínú ẹjú kọ́nù. àbó tí bulúbulú bó ojú ọ̀rọ̀ sínú oúnjẹ fún wa. kò tí ẹ lè ràn mí. ayé tó wá ayé ìyá ni ó sì jìyà ń pẹ́ á dáa fún ọ. Ìgbàyẹmí ṣúná ọmọ tí wàá àti ọmọ kábíyèsí tó ń jà sí ìṣàlẹ̀ yóò ti dàgbà ẹ̀yìn ní bẹ́ẹ̀. ibi ọlọ́mọ tẹ́yà bá bí. ẹ̀yà ní ìjọ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. àti pé ẹ̀yà ló tún wá gbọ́ mi dàgbà. bàbá wa ló jọ. ẹ̀gbọ́n mi bí àkíkà ẹ̀yà Àrẹ̀mú àkíkà ẹ̀yà.
àmọ́ bí dùn. Sanu. Eku lòun. Iṣẹ́ ìṣègùn. Ìṣègùn. Ìwà ni. Kí ni ọ́? Ẹ̀fọ́ àti máa jẹ. Àwọn ṣàkíyèsí kan o. Jẹ́ wo. Bẹ́ẹ̀ bá wo ibi dùn dáadáa. Bẹ́ẹ̀ wá wo ẹ̀gbọ́n mi Àrẹ̀mú. Ọ̀dọ̀ àwọn pẹ̀lú dọ́rí. Àwọn èyí lọ́jọ́. Báyẹ̀mí àkíkà. Obìnrin ló wálé ayé rẹ̀ tẹ́lẹ̀. Báyẹ̀mí. Ń náà ní nǹkan rẹ̀. Àrẹ̀mú fẹ́ wáyé tẹ́lẹ̀. Ẹrú ni wọ́n náà bá dọ́. Orí mi kan. Ẹrú yóò ní dáa. Ọmọ akínlẹ̀ mi. Ní èkì ń tẹrú. Ẹsẹ̀ ní ẹrú. Èmi ò jẹjọ. Wọ́n lè já o. Ṣé ìdí díẹ̀? Lẹ́yìn rẹ̀, ọmọ ẹ̀kọ́ kó débi ọmọ ẹ̀ká ti jẹ nínú rẹ̀. Kò sí bí ọmọkùnrin wọn ti kéré tó ọba ni wọ́n ń ṣe. Ọmọbìnrin ní bá wọn ru ẹrù bí wọ́n bá lọ sí ibikíbi. Gbogbo aṣọ ọmọ àkíkà ẹrúbìnrin wọn ló ń fọ̀ ọ́ bí wọ́n bá ń jẹun lọ́wọ́. Orí ìkúnlẹ̀ lọmọbìnrin gbọ́dọ̀ wà títí wọn ò fi yó. Ilé àkíkà. Rona gbogbo oúnjẹ táwọn àrẹ̀mọ ní àkíkà fẹ́ jẹ ó tí ì ṣe aṣọ tí wọ́n kó jọ ó kọ́ ọ̀fọ̀ èwo ní iṣẹ́ tó dúró síbí. Ìyá àkíkà wo ló pè orí ẹ̀ ti burú bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ bóyá dìde. Ìyá àkíkà rẹ̀ mi o. Tó bá pẹ́. Ẹ̀wọ̀ ẹ̀fí mi lè jẹ́. Kébì fiẹ́lẹ̀. Ẹ̀fí mi lè jẹ́. Ṣẹ́gun ló ní wàá ṣe kú. Wọ́n ní kó dìde. Rona ṣé o mọ̀ pé ìwọ gẹ́gẹ́ bí ìbídùn ẹrú ló máa ṣe fáwọn tó kù kí wọ́n ló ṣe é gan-an wọ́n bí inú ẹrú yìí ibẹ̀ ló kù sí kó o tètè ya gbọ́ tọrọ wá ṣerú ni inú sùúrù yìí náà ló sì kù sí ó yẹ dídé kó lọ gbọ́dẹ fún mi. Ẹbí mi náà ìdílé lábì kankan ìdílé lábì kankan ibi tí ń wà lélẹ̀ ibi tí ń wà lélẹ̀ bẹ́ẹ̀ ni. Níwọ̀n Ẹbí mi lè jẹ́. ọ̀tọ̀ bẹ́ẹ̀ yá dídé wọlé máa tọ́jú ẹ wá gbà mí rádaràda ìbínú máa dògé mọ́ mi lọ́wọ́ o ìbínú mo ní òdìdé ó yá wọlé. Wọlé o. Wọlé lọ èmi àti ìbínú ni o ìyó oúnjẹ tí mo ní ó gbọ́ fún yín kò ṣe ìyá aṣọ tẹ́ ẹ kó sílẹ̀ kò fọ̀ mo sì ti sọ fún pẹ́rú ni ó ṣe kú kò wá jọba nílé àkíkà o ẹ bá ń wí fún un. Bíbí rẹ ẹbí iṣẹ́ ìbínú ni o kó bá yín gbọ́ oúnjẹ kó fọṣọ kó gbálẹ̀ gbogbo iṣẹ́ tí mo ní yóò ṣe ni òṣè wá dé ó bẹ̀rẹ̀ sí bíbá mo sì ti sọ fún pé kò lè ṣe bí ọmọọba ẹrú ló wá ṣe. Èmi kì í ṣe ẹrú o. káàdì àwọn fún tòun yẹn lẹ́nu tiẹ̀ Èmi kì í ṣe ẹrú o. ẹ ń wò mí níran ni. Ìbídùn oníwọ̀ kì í ṣerú. àbí kí ló sọ. Ọ̀rọ̀ tó ń sọ yìí sọ ń sí é ni àbọ̀ ń sí èrè. Ìbáyẹmí bí ò bá tiẹ̀ sí èrè á ṣe pé ohun tó ń ṣe ni ò mọ̀ o. Ìbídùn. Ìbídùn bá a bá fi mú ọ sọ́wọ́ ẹ̀jẹ̀ yóò gbẹ ni. Yóò gbẹ tán. Ẹ̀jẹ̀ yóò sí kú bẹ́ẹ̀ ni. Gbẹ̀rẹ̀ lọ́mú nǹkan tó ọmọ tó kú. Ìgbáyẹmí nílẹ̀. Bíbí re àná tọ́jú gbogbo ẹni kó yọwọ́ alágbàfọ̀ kò yàtọ̀ ilé rẹ̀. Ọ̀tá lónìí. Ṣé Wọ́n wọ̀ bí ẹni olùbàrà ni.
mo ṣe fún ẹ̀gbọ́n. Ìkà ni ẹ́. Ìkà ni ẹ́. Bó bá kí n ṣe kà ní. Kí ló dá mi fáyé? Kí ló dá mi sáyé fún? O tún wá fẹ́ dá mi sínú ayé. O tún wá dá mi sínú ayé láti wá ṣe ẹrú. O tún wá dá mi sáyé lásán. O wá dá mi sáyé sínú àti. Kí ló dé gan-an? Bó bá kí n ṣe kà ní. Kí ló dé tó dà mí lọ́kùnrin? Èmi ló dé tó dà mí lọ́kùnrin sínú ilé àkíkà. Wọ́n wá lò mí bí omi òjò. Wọ́n wá ṣe mí bàtìbàtì. Ọlọ́run ìkà ni ẹ́. Ìkà ni ẹ́. Ìkà ni ẹ́. Wọ́n lọ́dún gangan. Lọ́dún èmi àtẹ́fẹ́ fojú pọ̀ra o. Ṣọ́jọ́ méjì máa wojú ara o. Bẹ́ẹ̀ni. Ìyà jẹ mí. Ìyá AKIKA, ẹjọ́ ò ní jẹ́ tẹni ká má mọ̀ dá. Ẹ̀yin ni ọ̀dádá tó gbọ́mọ rí gbálẹ̀ tó gbé yàgbá lé lórí. A sì ní bomi sẹ́nu ká fúnnu mọ́ kọ́ fún má gbà tiẹ̀. Eré gélé sì ní ju ẹlẹ́sẹ̀ kan táfọ́jú lòun òjò. Torí báwo ò bá ká ojú ìlú kò sẹ́ni jẹ́ pé òde ijó. Pa ẹnu ẹ mọ́. Apẹ́ká tó sùn lánàá ìbẹ̀rẹ̀ òfófó ni nítorí gbogbo àṣàmọ̀ èdè rẹ ló yé mi. Tí ológìnní bá sì ṣọdẹ dé ìta ikùn àfàìmọ̀ kò má fara pa. Ológìnní ńlá lèmi o tí ń dẹ́rù bá kìnìún lágìjù. Tá a bá wá rí ọmọkọ́mọ tó ṣeré gélégélé bàbá Ìgè gígé ni bàbá Ìgè ó gé lápá bí elége ìṣáná nítorí ẹ̀yìn alákìjà báyìí lákìtì ń gbé. Ẹ gbọ́ àìlèjà ni wọ́n bí mi nílẹ̀ yìí ọmọ AKIKA ni mi ti ń ké kàkàkà lójú ọlọ́rọ̀. Arẹ̀mú àgbà máa jẹ́ kó mọ̀ wípé ayé ní ń jà káàkà tán ogun ní ń jẹ́ ogun lẹ́yìn àtọ̀gùn a sì máa ń lani lóògùn. Bíbélì AKIKA apá òní kági àràbà kó má lani lóògùn. Àtọ̀tẹ̀ àtọ̀gùn ọmọ ìyá kan náà ni wọ́n. Ìran bàbá yín sì ló ń ṣọ̀tẹ̀. Ìran bàbá yín pàápàá ló ń pogun. Tí ìwọ Bíbélì AKIKA tó bàbá lè ṣe bí bàbá rẹ ti ń ṣe a jẹ́ wípé ọmọ àlè ni ọ́. Mo sì ṣetán láti fi bàbá rẹ hàn. Ó dáa a jẹ́ wípé olójúkan Àrẹ̀mú ti ṣetán tó lóun ó ṣeré oko. Èmi Bíbélì AKIKA mo ṣetán tí ń fòkò fọ́ lójúkan tó kù. Ẹ gbúròó mi. Ẹ wo ìyá AKIKA ẹni dógún nìkan ló mọ iye ọfà tó nù lógún. Ẹni bá sì bá wọn dáná tẹ̀ ló mọ iye ògùnṣọ̀ tó bá náà tẹ̀ náà lọ. Lémi Àrẹ̀mú AKIKA èmi tí mo ránṣẹ́ pogun tí mo dúró tógun ti gan ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Ẹ wo mo pé fetí yín tó ni wípé Bíbélì AKIKA ṣe tán tí yóò jó sí ìlú àgẹ̀rẹ̀ bí ò bá dẹ̀yìn lẹ́yìn mi nítorí mo kọjá àgékù ejò tí ṣòro bí agbọ́n. Ẹ wí fún pé bọ́mọdé bá rù orí àpá bágbà bá rù orí àtẹ̀ bóyìnbó aláwọ̀ funfun bá dán wò á dẹni àwátì nítorí iná ni mímú kọjá gbogbo bí àgbámú. Tí Bíbélì AKIKA bá fojú ànáwó mi ẹ̀bọra burúkú abọ́ láṣọ. Àrẹ̀mú AKIKA wo mi àti kú òtẹ́jọ́ kíkárẹ́ ní fẹ̀yìn lẹ̀ fún ìwọ àti Bíbélì AKIKA ẹ lọ yanjú ọ̀rọ̀ ara yín. Kò sí ohun tá à ń yanjú. Bẹ́ẹ̀ ni kò sí ohun tá à ń yanjú nítorí ogun ní mú ní ṣoògùn oògùn ní sì mú ní rogun tógun a sì máa fi lani lóògùn. Ẹ wo ẹ sọ fún Bíbélì AKIKA tó bá fojú ànáwó mi á kàn dínú yọ. Bíbélì
kí ìró ẹ̀ bọ́lẹ̀ ẹranko tó kù ní rí ní fèrègé. Wo bí ọkọ mi, ohun tó yẹ ni ló yẹ ni. Okùn ọrùn kò yọ ọmọ ọba, síbẹ̀ ẹranko ń lé ní bọ̀ kò yọ ọmọ ọdẹ. Ọkọ mi, irun akíníyàn tí ò gbọdọ̀ ṣojo jẹ́ kí àrẹ̀mú àkíkà mọ̀ wípé kékeré kọ́ ni bàbá fi ju ọmọ lọ. Jẹ́ kó mọ̀ wípé ìwọ bíbí ire àkíkà ló nílé ayé dùn pé kó wá jẹ. Ẹbí rẹ̀ sì kọ́, tí kì bá ń ṣe ìyá àkíkà tó ń ṣe agbódegbà fún. Wò ó, jẹ́ kó mọ̀ wípé ewé ń bẹ ògùn sì wà. Kí n jẹ́ ká rẹ̀ mọ́ àkíkà mọ̀ wípé ewé ń bẹ ògùn sí wa. Bẹ́ẹ̀ ni, nítorí ẹni yára òun ní gbàfẹ́. Ife òsìsì fún ẹlẹ́jọ́ wẹ́wẹ́ á dáa kó jáwọ́ nínú wótòwótò kó gbé ìgbésẹ̀ alágbára. Nítorí ọmọdé tó bá lóhùn ò ní jẹ́ ká gbà jẹun yọ, bágbà bá yọwọ́ ẹ̀ nínú àwo kò léèwọ̀. Ó dáa. Oúnjẹ ká rẹ̀ mọ́ àkíkà mọ̀ wípé ọmọdé tó réjò tí ó sá ara kò ní yá. Wọ́n sọ fún wípé àìsẹ́ni kẹta ní iyọ̀ méjì bí ń jàjàkú àkàtà. Wo àrẹ̀mú àkíkà ti gbégi eléra ó sì di dandan kíkọ́ jẹ́. Ó ti gbá ṣoṣo lójú ó sì rí jà ṣoṣo. Ó ti dáná ọ̀tẹ̀ yín sì lùlù ọ̀tẹ̀ fún un. Lémi àrẹ̀mú àkíkà, èmi apara ogun bí ẹni palẹ̀, abùmí mú òkun wọ́, apín mi mú kárí ilẹ̀, à ń lé mi bọ̀ lẹ́yìn, èmi jagunlabi ńlára wájú, èmi ní bíbí ire àkíkà ń lérí fúlẹ́ńgẹ́ sí. Gidigbo òṣìlẹ̀kùn ẹni bá mojú ọ̀nà nìkan ní ìtọ́ lálàálù ọ̀sùn ajá ọ̀run àdọ̀pá. Àrẹ̀mú àkíkà, wo sọ̀dí ni wọ́n sọ̀dí rẹ̀ ni bó pẹ́ títí ọlọ́jà rẹ̀ lọ orí bẹ́ẹ̀ kọ̀ nùgbọ̀n orí fífọ́. A sì nítorí wípé èdè sáré wọlé ká sì náà bọ̀ gbogbo ilé àbí inú tó ń bí ni tá a fi sọmọ sínú ewu gbóná bínú ẹni bá rọ̀ ṣé inú ewu wọ̀ ni. Àrẹ̀mú àkíkà, tó o bá ṣe pẹ̀lẹ́ sọ̀rọ̀ yìí o. Pẹ̀lẹ́ àbí kí ló wí? Orúmọdì yẹ́rẹ́ ò máa wòdì. Ọ̀rọ̀ èmi pẹ̀lú bíbí ire àkíkà lọ̀rọ̀ lẹ̀ yìí. Wọ́n jẹ́ kó mọ̀ wípé bó ti wù ká pa èpo ṣètò ara ni yóò fi san. Wọ́n fi lé ayé hàn. Wọ́n jẹ́ kó mọ̀ yàtọ̀ láàrin akilógun pẹ̀lú akinílé nítorí gudugbẹ̀ yóò jà. Àrẹ̀mú àkíkà, ẹ ṣe jẹ́ kí ó tẹ̀ lọ sí i. Àrẹ̀mú má mẹ́rin, Àrẹ̀mú má ròdì ẹ̀mí, ṣíbí tára Àrẹ̀mú ló ń sọ fún. Sábàwí fún kò fẹ́ gbọ́, tó yarí kanlẹ̀, tó ní òun ò ní gbọ́. Táwí fún kò fẹ́ gbà, tó ní lá òun ò ní gbà. Tá a sọ fún oníjó, kó ọ̀rá jó, tó kọ̀ tí kò gbọ́. Bí àbọ̀ rẹ̀ bá dé, kò sẹ́ni tí yóò sọ fún. Èmi wí tèmi. Àrẹ̀mú àkíkà, bí ìyá àkíkà bá kọ̀ tí wọn ò ṣòro ọmọ dáadáa, ìwọ ò sì gbìyànjú kó o ṣe àtúnṣe. Jẹ́ kí ẹ̀gbọ́n rẹ bíbí rẹ àkíkà jẹ́ kó mú èyí tó pọ̀ jù nínú ògùn rẹ̀. Pádùn rẹ mọ́ nítorí panumọ́ ọbọ̀ kì í jábọ̀ òwújọ́. Bó o bá sì fẹ́ fẹnu gbó bí ọwọ́ á dákó sẹ́nu rẹ bó ṣe wà. Nítorí àjà mẹ́kẹ́ àjà níta níjà rẹ̀ ń pèlú òun. Kì í ṣe nítorí ìwọ àtọmọ rẹ mo ṣe múra ogun.
àrẹ̀mọ àkíkà àrẹ̀mọ àkíkà àrẹ̀mọ àkíkà mo ló má ṣẹ̀ mi ló ṣẹ̀ mi iṣẹ́ mi kò ló jẹ́ mo ló má ṣẹ̀ mi ló ṣẹ̀ mi ayan ṣẹ̀ mi kò lóró mo ló má ṣẹ̀ mi ló ṣẹ̀ mi ejò ṣẹ̀ mi odò wọn fàyàfà òjò ọba fúnná bọ́lé báyìí ní iná bọ́lé báyìí ní iná òjò ọba fọyẹ wà ní bàjẹ́ ó gbọ́ alápàlá ní dèrèdè báyìí ní gbẹ̀ngbẹ̀yìn òṣùpá o bí iná bá yọ akọrin ilé kọ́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  Dékúnlé o dékúnlé ló bẹ́ yìí àkọrẹ báyìí ti kí àjà tákùkọ́ bá kọ́ láyé ẹgbẹ́ rẹ̀ ń bà lọ́wọ́ Dékúnlé kíkà ìwọ láìpẹ́ ó ń da láàmù tí ń jẹlẹ̀ bá ògiri Dékúnlé àkíkà wọ́n ìgbà díẹ̀ ló kù fún ọ wọ́n mọ̀ pariwo bòsí nínú ilé yín Dékúnlé àkíkà Dékúnlé o gbẹdìrí Dékúnlé ọṣẹ wọ látọ rẹ ọ ní kú Dékúnlé ilé ló kù Dékúnlé ọṣẹ ọba ní ọmọ ènìyàn náà àbúrò ìní máa pa ọ̀nà máa pa ẹgbẹ́ ní báyìí lè tẹ̀sí pé òkúrò ojú ọ̀nà láti wẹ̀rẹ̀ lọ́pọ̀ yìí àlàkọlẹ̀ báyìí ti gàjà bákùkọ bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ gbà lọ́nà yìí. Dékúnlé jọ láti. Dékúnlé o. Ọ̀nà. Kí ni ó pariwo? Kí ló pariwo? Dékúnlé! Iná máa jẹ mí o! Ẹni kú! Wọ́n tún sọ pé ọ̀run mi ò yọ o! Tó ṣe pé kò ní lọ! Tàbí ìfọ̀kú tó ṣe kú! Dékúnlé! Orí ìpadà fún! Orí ìpadà fún! Ìwọ àgbàrá àrùn dá fún yín. Ìwọ ọkùnrin ṣe é lẹ́gbàá mi ti kẹ́rí. Ẹbí bí ló bá kú, àfẹ́ ọmọdún. Afọmọ rẹ̀ lọ́pọ̀. Dékúnlé o! Ẹni pamílẹ́rẹ̀ mọ́ ò ní sùn. Nítorí òjò abá ní pé yẹn dìde wọ́n lè wọ́n lè bàjẹ́. Ojú ọba ṣẹ́gun ló kọ́ lẹ́nu ọ̀rẹ́ mú àkíkà. Èyí tí ojú kó sógun. Ọjọ́ kan ogun, ọjọ́ kan ọjà. Apọ́tò ogun tó ní mí. Ibo sí o! Ta ló dán ìwé yìí wò? Àwọn ojú òkè wọn ló fọ ọmọ ìdílé sílẹ̀ tó ní ọmọ ewúrẹ́ ló kọ̀. Ta ló jẹ ìwúwo sómi òwúrọ̀ mi? Ìkàtà ní kàbílà lè ní kò tó ti alábàámu yìí. Ẹ̀yin aráalé àkíkà ẹ ṣe ìtàn. Mo sì kìlọ̀ fún àrẹ̀mọ àkíkà wípé àkínkọ́jú momi gbóná. Àkínkọ́jú tolú ọ̀rán nítorí ìgbà rẹ̀ òkú kòkó ọbẹ̀. Àrẹ̀mọ àkíkà! Dékúnlé ọmọ àkíkà. Ẹni pa ọ́ ti pogun. Ó ti dènà kórógún. Ẹni rán onírìn àjò àní máa bọ̀. Ó ti dágbére léwọ̀n ò tí mọ̀ ni. Dékúnlé ọmọ akíkanjú kòkòkò lọ́jọ́ ogun.
ẹnì kan ò ní bomi sẹ́nu kó tún máa fi rojọ́. èèyàn kò ní dé òpè sókè kó tó bẹ̀ kó gbójú wo. Dékúnlé babaláàdì ṣògùn kà mọ́ ẹni ó jẹ́ wo ní jẹ́ ó dáa. Dékúnlé omi àlùwà lọ àbọ̀ àbọ̀ àlùwà lọ àbọ̀ àbọ̀ àlùwà lọ àbọ̀ àbọ̀ wẹ́yìn rẹ wò ó rí tún tí ń fi wọ́n pa ẹ gbúrò mi. Lẹ́ni kó sí bá ti pa ọ́. Dékúnlé o ń bọ̀. Ẹ̀yin ará ilé àkíkà ẹ ṣe yìí tán ẹ ti ránṣẹ́ pé òun ẹ ó sì gbọ́ òun ẹ ti forí já ilé agbọ́n ọ̀tá yín lálẹ́ àlù máa gbẹ̀san nítorí yóò ní sọ́kò tó wulẹ̀ kó má gbọ̀hún onílé máa gbẹ̀san. Ẹ fẹ́ gbẹ̀san? Bẹ́ẹ̀ ni mo fẹ́ gbẹ̀san nítorí yóò ní fún ma tàbọ́jú kó má sáré bisàbisà lọ bí omi wà máa gbẹ̀san. Tẹ́ bá ní ẹ fẹ́ gbẹ̀san ẹ kúkú mọ̀ pé ọmọ àkíkà ni ẹ sì mọ̀ pé akíní wá lẹ́bí wa wọ́n ràn yín lọ́wọ́ láti gbẹ̀san. Lóòótọ́. Bẹ́ẹ̀ ni wọ́n mú yín lọ sọ́dọ̀ bàbá kan bàbá yìí ní igi lẹ́yìn ọgbà mi. lọ́jọ́ méjì máa wojú ara rẹ̀ bẹ́ẹ̀ ni ìyà jẹ mí. ìdí pàtàkì tí Ọlọ́run fi dá ẹ sínú ilé àkíkà gbogbo ìṣẹ̀dá tí Ọlọ́run dá pátá kò dá wọn lásán ṣùgbọ́n ó dá wọn nítorí ìdí pàtàkì ṣùgbọ́n ìdí tó fi dá wọn sínú ilé àkíkà òun lòyìn tí ìṣàwárí. ẹ wo bàbá ẹ má fi dùn mí mo mọ̀ ọ́ jẹ Ọlọ́run ò dá mi sínú ilé àkíkà ó tún dá mi ní obìnrin tí Ọlọ́run sì mọ̀ pé ẹrú ni obìnrin ṣe nínú ilé àkíkà ẹ wò mí ẹ wò tí ẹ bá ti mọ ohun tí ẹ máa sọ á dáa kẹ́ ẹ kúrò níbí báyìí lẹ́yìn níìsín. lóòótọ́ ni ó tún kó o bínú kódà ó tún kó o sọ̀rọ̀ torí wípé gbogbo ìlàkọjá rẹ pátá ni mo mọ̀ lóòótọ́ ni. gbogbo ìlàkọjá tèmi lẹ́mọ̀ ẹ má sọ bẹ́ẹ̀ fún mi mọ́ ṣẹ́yìn lọ́lọ́run ni ẹ ń ṣe Ọlọ́run wo bàbá yẹn fi mí sílẹ̀ ẹ jẹ́ kí n bọ́ lọ́hùn ní gbólóhùn ẹ rọra máa lọ. ó fẹ́ kó mọ̀ pé Adéta fẹ́ràn rẹ̀ ó nídìí pàtàkì tó fi rán ọ wá sáyé má gbàgbé pé Ọlọ́run kì í ṣe ibi ó wá fẹ́ràn rẹ̀ wò mí ojú mi ò fẹ́ kó para rẹ̀ ó sì fẹ́ kó wọ àròkàn
sun dá ṣùgbọ́n kó máa wò ọ̀nà àbáyọ sì wà sí ọ̀rọ̀ ọ̀nà àbáyọ wà sí ọ̀rọ̀ rẹ̀. èyí tí orí tí ẹ wá dé ọ̀dọ̀ bàbá náà tí ẹ rò ní. inú mi ìbá dùn torí mo fẹ́ gbẹ̀san. ìṣòro àwọn tó bá ti dọjọ́ náà ìdílé àti ìyá ìjọba sílẹ̀. polówó títí ṣe ń lélo fọ́ṣà ní ìwọ ṣé bí wọ́n kí ẹ nílò wípé kò má ṣe ó kọ̀ ó gbọ́ àsọtá ìsọ̀wọ̀ ọmọ wa àwọn ẹ̀yà àkíkà yìí àwọn ẹ̀yà àkíkà yìí mi àwọn àkíkà yìí dáná kúlẹ̀ mi dá. bẹ́ẹ̀ mọ́. tẹ́ni díẹ̀ ni lẹ́mi. ikú tí ó kọ́ ọmọ nígbà tó rẹ̀. lẹ́mi ló yẹ kí wọ́n. ibi ló ṣọ́ra rẹ̀ o àjẹ́ láìsí rẹ̀ ṣọ́ra rẹ̀ o láìsí rẹ̀. wọ́n bí ọmọbìnrin. tó fẹ́ pa mí ní pa mí. mo kọ́ pa mí kí wọ́n lè kó pa mí lọ́wọ́ pa mí. wọ́n lè fi mi kọ́ pa mí. èsù ní ọmọ tí mọ̀. kí ni wọ́n. ó ti di olúmọ èsù. kí ni wọ́n. ogún ló pè. kí ni wọ́n máa ń kàkà. ipa ẹni ló jẹ́ mi. ni wọ́n. ni wọ́n. ojú ajá. ọ̀pá ni wọ́n. ẹ wá gbọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ ìgbà. ẹ wọ́. ẹ ti lọ sí ọkùnrin. ó ti tẹ̀lé jẹ́ ìrógùn. ẹ ti tẹ́lú ọ̀tẹ̀. ẹ kúrú ọ̀tẹ̀. bíbí rẹ̀ àkíkà. báwo wá ní ọ̀rọ̀ àwọn aráalé yìí. ọ̀rọ̀ ńlá ló rántí o ọ̀rọ̀ ńlá ló rántí o sóore nígbà tó ọmọ rẹ̀ kú ara rẹ̀ gbóná ó tá ṣàṣàṣàṣàṣàṣàṣà wo ìyàwó rẹ̀ ké ó tí ì lọ yọjú sí àwọ̀ rẹ̀. èmi ò tí ì lọ. àjẹ́ tí ń pọ̀ ọmọdé tó tún ròyìn ní ọ́ òun ṣèyàn gidi. ìwọ náà mo fi jọ. òun ṣèyàn gidi. ó dùn ọ́ ó dùn ọ́ ó dùn ọ́ ó dùn ó dùn ó dùn ó dùn. bíbí rẹ̀ àkíkà ìwọ ni wá. bíbí rẹ̀ àkíkà. tó bá kọ́ra yóò tún kọ́ra. mo rọ́wọ́ rẹ̀ àti pé ẹyẹ méjì kì í jáṣà ó wí bẹ́ẹ̀ náà ó sì ṣe bẹ́ẹ̀. ìyá àkíkà tí n bá ṣe bẹ́ẹ̀ á jẹ́ wípé ọmọ àlè àkíkà ni mí yìí sì fẹ́ jọmọ àlè. ṣé ẹ wá rí o ẹ ì tí ì rọ́wọ́ mi o orí ẹyẹ lẹ́yìn rí o tẹ́ ẹ bá máa rí gbogbo ara ẹyẹ. ṣé ẹ rí ìgbà tẹ́ ẹ rí gbogbo ara ẹyẹ ní jẹ gbogbo ilé àkíkà wọn ni ní jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé oògùn burúkú ń bẹ lọ́wọ́ mi tí mo jogún lọ́wọ́ bàbá mi. ẹ wo bí ń pa èyí tí ń bẹ níwájú ilé àkíkà ń pa èyí tí ń bẹ lẹ́yìn. lọ́dún rẹ mọ́ ká ló ń jẹun tájá ń jùrù bíbí rẹ̀ àkíkà wá gbọ́ ọ wọ́n jẹ́ kó mọ̀ wípé èmi lọ́lọ́kọ̀ rẹ tó wà sáyé àti pé ọwọ́ ọmọdé èrò tó pẹpẹ. tí kò wọ́n bẹ̀rẹ̀ gbé. níwọ. bẹ́ẹ̀ni. níwọ. bẹ́ẹ̀ni. wò ó jẹ́ kí n fún ẹ èmi àti ẹ ti jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò. ìyá àkíkẹ́ gbọ́ ọ̀já tẹ́ ẹ ta mọ́nú tẹ́ ẹ fi sọ àrẹ̀ mú sẹ́yìn èmi tí ń jà nìyí èmi tí ń jà nìyí lójú yìí ní ń pa rẹ̀ mọ́ àkíkà kò sì sí ní tẹ́ ṣe. níwọ. bẹ́ẹ̀ni. níwọ. bẹ́ẹ̀ni. jẹ́ kí n wá wí fún ẹ kóbìnrin tàtọ̀ rìn kọkùnrin tàtọ̀. ẹwọ obìnrin ò ní rí tọ̀ kọ̀kọ̀ tọ̀ ẹ ní rí tọ̀hún tọ̀ débi bẹ́ẹ̀ lomi lẹ́yìn ẹsẹ̀
abẹ́ mi ní tẹ̀ ń bá sọ̀rọ̀ ni ọ̀ka bímọ ọ̀dẹ̀ òbóró ẹni irú kí ló bí ìkàlẹ̀ bí èmi gángan ni ká abẹ́ mọ̀ pé bíbí rẹ̀ àkíkà ní bẹ wájú yín ni. bíbí rẹ̀ àkíkà. tẹ́ ẹ̀ bá wa ṣọ́ra mo lè ní kẹ́ díjú lálẹ́ yìí kẹ́ ẹ mọ́ jí láàárọ̀ ọ̀la. ló pa kàkàkílẹ̀ mi ó kú áyàmọ̀nà ṣáni ọwọ́ rẹ̀ ò wọ́. ó dà ẹ máa jẹun ẹ ṣọwọ́. èmi ò ń ṣe oníjẹkújẹ mo ní kí n débí kí n kì ọ́ nílọ ni wo tó bá tó bẹ́ẹ̀ jẹ́ àjọ pàdé ní gbàgede wa lọ. ẹ wá ẹ tuntun kọ́wọ́ pẹ̀lú mi o ẹ tuntun kọ́wọ́ pẹ̀lú mi gbogbo bàtẹ́ bá sì kọ́wọ́ pẹ̀lú mi lẹ́ẹ̀mọ́ gbókù èèyàn nínú ilé àkíkà èmi mo sọ bẹ́ẹ̀ fún yẹn ẹ wá jẹun ọbẹ̀ òun sì dùn ọ́ tíọ̀ rádaràda lẹ́mi èmi bíbí rẹ̀ àkíkà ẹ wá lé fúlẹ́ńgé ń pe wúrẹ́ léyìn ń pàgùntàn léyìn kò tiẹ̀ dẹ̀ wá kó ọmọbìnrin yìí dà bẹ́ẹ̀ ni mo fẹ́ gbẹ̀san. Àrẹ̀mú àkíkà sí ní agbájá ọmọ ikú òṣèṣù ló yẹ kó bá ń dara wọn. ẹ wo ìyá àkíkà ká mú eku sọ́wọ́ ọ̀tún ká mú ẹkùn sọ́wọ́ òsì eyín wọn ò ní kéku ó fẹ̀yìn ẹkùn lélẹ̀ lémi Àrẹ̀mú àkíkà èmi tí mo ránṣẹ́ pogun tí mo dúró dogun eégún ńlá ni mí tí mò ń ṣeré lóde tí mo tún wà nígbàlẹ̀ ọ̀gbàrá ńlá ni mí tí ń wọ́mọ lọ lójú bàbá tí bàbá ò gbọ́dọ̀ sunkún èmi ní bíbí rẹ̀ àkíkà kọ́ lẹ́yìn ọ̀kan ẹ wo ẹ wá bá ń wí fún un wípé màá wọ́ ẹ kágbó ẹ̀yìn ara ẹ̀ ni ó fi lànà nítorí ará alẹ́ ní fi ní lágbódegbà lọ́wọ́ tágbódegbà sì ń fi ní lárọ̀jà lọ́wọ́ bíbí rẹ̀ àkíkà ti tàfà sógun ó di dandan kó kúrò ogun ó ti tọ̀pá bọ́ọ̀lù níbi tíjú ti níyì ó di dandan kó jíjú ẹ̀tẹ́ ilé àkíkà ṣetán tí ó dàhoro ìlú Àgẹ̀rẹ̀ bí wá ṣetán tí ó yá. bó bá máa yá kó yá àbí nígbà tí aromala tó ní tẹnu apẹlẹ òun fẹ́ gbọ́ bí agbábákọ̀ tí ó fọhùn aromala ò ní dẹ́kun bàbá sì tẹ paná tẹ ó ṣeé ṣe kó gbalẹ̀ olú ẹ lọ́kọ́ lọ sùn lálẹ́ odò bí ìlú bá sì ti ń dún pọnlápọnlá ìyá ni ó gbẹ̀yìn rẹ̀ ohun tó sì dá mi lójú ni pé ọjọ́ òní rọ̀ kó gbọ́mọ olúwẹ̀rí lọ bẹ́ẹ̀ sì ni ìjì òní jà kó kaṣọ lára egbò ṣe wọ̀ ẹ wo ẹ jẹ́ kí bíbí rẹ̀ àkíkà àti Àrẹ̀mú àkíkà kó kùtù ọwọ́ wọn ẹ̀yin náà látọ̀ mọ́ akọni. ìgbà yẹn ní àkíkà ọ̀rẹ́ ò fi ibì kankan yé mi o nítorí tí a bá mú ṣàkọ̀tún tí a mú ṣàkòsí ìṣàkúṣà ló kù ọmọ olóòsì gbọ́dọ̀ dalẹ̀ ọmọ alágbẹ̀dẹ nítorí ọmọ bàbá ni wọ́n ìgbín ò ṣáà ní ìrìnàjò kó fi ilé rẹ̀ sílẹ̀ sọ fún mi ẹ̀yin ta gan-an ló wà ṣé bíbí rẹ̀ àkíkà ni àbí Àrẹ̀mú àkíkà. kókó náà màlá ní ọ̀rọ̀ tèmi o bẹ́ẹ̀ sì rèé omi ni mí n ò ṣe jọ wọn ò sí lẹ́yìn ẹnìkankan nú wọn méjèèjì àmọ́ ohun tí mo mọ̀ ni pé ipa kọ́ nílé ìyá iwájú báyìí nílé bàbá ẹ jẹ́ ká fi àwọn méjèèjì lẹ̀ kọjọ pìtú àwọ̀ wọn ẹni tó máa kú ló máa kú bẹ́ẹ̀ sì rèé ẹni tó máa kú ló máa kú ẹni náà là ń tó mọ ọmọkùnrin. ẹ wo ìyá àkíkà lóòótọ́ ọmọ tá a bí ẹrú ni mo jẹ́ nínú ilé àkíkà àmọ́ ọ̀nà ló jìn ẹrú náà ní bàbá àmọ̀ràn mi fún yín ni wípé kí ẹ ṣe àtúnṣe sí ogún tí ẹ pín láàrin bíbí ire àkíkà àti Àrẹ̀mú àkíkà kí mú ẹlẹ́dẹ̀ tó wọgbà tán.
Ìbídùn, sọ fún mi kí ni bẹ nínú òròmọ adìyẹ ọ̀rẹ́ rẹ tó ní ká wò di òkè wá wò. Ẹ dákun ìgbà mi àwọn ajínigbé lọ́ fi ọwọ́ agbára lọ́ fi jù mí síta wọ́n ní ta ni alágbádá náà tó lè gbà mí lọ́wọ́ alágbára wọn nítorí àgbàlá ńlá níbẹ̀ níwájú ìtàlẹ̀ bàbá wọn. Wọ́n sì ti ròyìn yín fún mi wípé agbanilágbàtàn nìyí ẹ̀yin lọ gbàgbà tí ń gba láìlára. Wọ́n sì ní akínkanjú nìyí tí ń jọba lórí ilẹ̀kílẹ̀. Àwọn aráalé àkíkà wọ́n ti kán mi lẹ́yìn ọ̀kan wọ́n ti fọ́ ìkòkò kan ṣoṣo tí mo ní wọ́n pa mí lára ẹ̀ mọ́. Bàbá ẹ dákun ẹ fún mi ní oògùn kí n lè fi gùn wọ́n mọ́lẹ̀ ẹ ró mi ní agbára kí àgbààgbà ilé wọn kó lè fàgbà fájú ni lọ. Arábìnrin, ọ̀rọ̀ rẹ yé mi torí ẹni tó bá sùn là ń jí ẹnì kò ń jẹ́ apẹ́ rọrọ kò sì sẹ́ni tó méèdì àyàn bẹ́ẹ̀ ni tó mú gọ̀gọ̀ rẹ̀ dání ṣùgbọ́n irú agbára tó ń béèrè fún èmi ò ní torí mi ò ná oògùn. Ìbídùn báyìí kọ́ la jọ sọ. Bẹ́ẹ̀ ni àmọ́ ẹnìkan wà tó nírú agbára tó ń béèrè fún kódà ó ní jù bẹ́ẹ̀ lọ. Ta lẹni náà? Aládé àlàáfíà ẹni tó ń jọba lórí ikú bẹ́ẹ̀ sì ni ó ń jọba lórí ìsà òkú agbára láyé àti lọ́run òun nìkan ló ní. Lóòótọ́ báwo ni ó ṣe mú ń tàn? Aládé àlàáfíà lẹni náà òun ló ń jọba lórí ikú bẹ́ẹ̀ sì ni ó ń jọba lórí ìsà òkú ẹni tí mò ń sọ yìí agbára láyé àtọ̀run ó ń bẹ níkàáwọ́ rẹ̀. Báwo ni wọ́n ṣe wá débẹ̀? Àti débẹ̀ ò le ẹ̀yin yóò gba agbára ní ìgbà tí ẹ̀mí mímọ́ bá bà lẹ́yìn jíjẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà ní àkọ́kọ́ kíkọ̀ ọ̀nà rẹ̀ àtijọ́ sílẹ̀ ní ẹ̀kejì. Arábìnrin, pípa òfin àti àwọn ìlànà rẹ̀ mọ́ ní ẹlẹ́ǹkẹta. A kò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí orí ọ̀fẹ́ máa pọ̀ sí ká má rí. Wo mi àwọn ìgbésẹ̀ ìgbàgbọ́ wọ̀nyí ló ní láti gbé. O ní láti fi ẹnu rẹ jẹ́wọ́ ipò gbaládé àlàáfíà gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà rẹ. Tó o bá gbà bí olúwa àti olùgbàlà wàá wá kọ̀ ọ̀nà rẹ àtijọ́ sílẹ̀ wàá bẹ̀rẹ̀ sí ní pa òfin rẹ̀ mọ́. Èyí tó wá ṣe kókó jùlọ òun ni ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ 12 ó ní yẹ àwọn tó gbà á àwọn la fi agbára fún láti dọmọ Ọlọ́run. Inú ìwé rẹ̀ kan ṣoṣo tá a mọ̀ gẹ́gẹ́ bí atọ́nà fún àwọn tó gbà á ibẹ̀ ni agbára tó ń fẹ́ wà òun sì ní ọ̀nà tó lọ sírúfẹ́ agbára tó o bá fẹ́. Adúgbòlógún àwọn olóde Ifá. Èrù mọ̀gàlè Àwọn olóde Ọ̀yọ́. Adíáfọ̀ Ọ̀rúnmìlà. Nígbà tí bàbá ti kọjá òun kọ̀ wá dé ayé. Bàbá ní ire ni o ṣe ò gbọ́dọ̀ ṣìkà. Bàbá ní ire ni o ṣe ò gbọ́dọ̀ ṣìkà. Ibà ó ibà. Ajẹ́pá ń létú àwọn olóde arán. Àtẹ̀rìwòsàn. Àwọn olóde Ìyálẹ̀ta. Bọ́mọdé bá dúbà, ilẹ̀ àgbà. Bí àgbà bá júbà, ó di dandan kílẹ̀ gbà nítorí àdáṣe ní wọn mọ́. Ìbà ò gbọ́dọ̀ wọn mọ èdè èèyàn. Tó ìró agogo ni mo gbọ́ ni mo bá wọn yà ládó. Ìró ìlù bàmù ni mo gbọ́ ni mo bá wọn yà lálejẹ. Ṣakí ló làṣẹ, Ìjẹ̀bú ló lépè, Ẹ̀gbá ló làbá. Àṣẹ tí ń bẹ ní Ṣakí mo pè kẹ́ ẹ wá jẹ́ mi. Èpè tí ń bẹ níjẹ̀bú mo pè kẹ́ ẹ rọ̀ dẹ̀dẹ̀. Àbá tí ń bẹ lẹ́gbàá mo pè kẹ́ ẹ sáré wẹ̀ tètè nítorí tajú wẹrẹ ló bóyin
àlàkọlẹ̀ báyìí ní tígí àjà pákó kó bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ ń gbà lọ́rùn ni. bíbélì àkíkà o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o fi gbéyàwó ọ̀rọ̀ òjò abápò kú ní pópó ajé náà ní dáhùn òjò abá fọyín ìdìyẹ mọ́lẹ̀ ọjọ́ náà lẹ́wà rẹ̀ ń bàjẹ́. wò mí wò ó ti kán ṣoṣo ó rí ṣoṣo ó ti kànkùn níbi tẹ́nìkan kàn rí ó débi tẹ́nìkan ò dé rí nítorí mo ti ṣàwọn débi tẹ́nìkan ò rí rí mo rìn títí mo débi tí wọ́n ti ń fọ abẹ́rẹ́ gúnyán tí ò gbọ́dọ̀ dí kókó mo rìn títí mo débi tí wọ́n ti ń forí ọmọ jòjòló gúnyán tí ò gbọ́dọ̀ gbin nítorí tó bá wọn babaláwo lè ní kíkú ó pakú mo bá ní wọn dáhùn ṣé ó lè ní kárùn ó parùn iná ni mímú kọjá gbogbo bíi àgbámú ọ̀gbàrá ńlá ni mímí ò ṣe dín lọ́nà tó èyí mo wá sílé ní ò gbọ́dọ̀ wún mi nítorí gbogbo ajá kì í wọ́n já kíkún àgbò kan kì í wọ́n àgbò igbe kíké ń tẹ́yẹkéyẹ ìfàyàfà ní tẹ́jọ́ láàlà kíké olóbùrò òjò tẹ́yẹkéyẹ oríṣi ẹyẹ mẹ́ta níbẹ̀ ẹyẹ gbó ẹyẹ lé pẹ̀lú ẹyẹ omi amẹ́ ìkànnà la fi ń wàgbẹ́ lẹ́yẹ wá wo àṣẹ mo fẹ́ rántí ẹ̀rùn ìdálábà lónìí ikú pa nítorí ọjọ́ kọjọ́ tó jò bá ti rọ ọjọ́ náà ní kọlẹ̀ ọjọ́ òjò bá ti kọlẹ̀ ọjọ́ náà nílẹ̀ ń fà á mu lónìí ikú pa afẹ́fẹ́ lẹ́lẹ́ o ẹ̀ fúùfù lẹ̀lẹ̀ èrù mọ̀kàlẹ̀ ó yẹ dìde ó dílé bíbélì àkíkà ìlọ́yà ẹgbà. ẹ káre bẹ́ẹ̀ ni ẹ̀yin mo ṣe padà wú mi ẹ ṣé o ẹ̀yin ìyá mi. àkíkà mọ́mọ́ jẹ́ kí ẹ̀rọ atakùkù àbí kí ló mi pè mọ́mọ́ jẹ́ ògbẹ́mí rẹ̀ ó jẹ́ fi ilẹ̀ ẹ̀mí òmùgbà tó di orí. kí ni mò ń si ọ́nà àmọ̀ pé kí ni mò ń si ẹ́ náà gbogbo nǹkan ọ̀gbẹ̀mí mi wá jẹ́ tatakùkù ló gbẹ̀mí mi ló gbẹ̀mí mi wo. ọ̀dà tá à ń sọ nínú àṣírí súlẹ̀ kó bá wa wò ó àbí ó ní nǹkan bọ́mọ òun máa ń yẹbi súlẹ̀ náà ló yóò pè tẹ́lẹ̀ tó ránṣọ mọ́. wọ́n ìlówó tí ń fún kí ló dé gan-an ó sì fi mí lọ́rùn lẹ̀ tí bá sì tọ́tọ́ ní ìsìn náà ìwọ náà mọ́ ní mi lára o àbí ṣé ẹ̀ṣẹ̀ wà ní pé mo fẹ́ tọ́ tatakùkù fún ọ ni. a ní o mọ́ bínú. o gbọ́dọ̀ ṣe kó dáhùn o. yóò dáhùn ìrora bro wọ́n ní kó dára mọ́ ohun tó ń ṣe látòrò àtọ̀hún lọ́ọ̀lọ́ọ̀lọ́ọ̀lọ́ láàmójútù rẹ̀ yìí gbogbo bábú ti ń ṣe ọjà sọ́hún darí. kò sí ní dáhùn. tó gbọ́ olúwa o mo bọ̀. ó gbọ́dọ̀ dáhùn ni o. yóò dáhùn mo bọ̀. àbíkọ́ yà dáhùn. mo bọ̀. Tóbi àtàbọ̀jú o. Bíbí rẹ̀ àkíkà. Kínú ní ìsinsìnyí tí mo wọnú lẹ́yìn alákẹ́bàjẹ́ ni ọ́ kí ni sí ọ́. Ojú mi. Ojú rẹ̀ bíi ti bó àtàní òjà jẹ́ bẹ́ẹ̀.
Àwọn fóònù ń pariwo. Kí ni sí ọ? Kí ni sí ọ? Oyè mi. Tó kọjá ata tó ń lọ yìí náà ni. Bá ń fẹ́. Ẹ bá lẹ́jọ́. Bíbí rẹ̀. Dúró. Kí ni ó? Àwọn pẹ́. Bíbí rẹ̀. Bíbí rẹ̀ bá mú. Ìbárí kọ̀ọ̀kan mọ́. Yóò tá mi bí tó yẹ kẹ́ ẹ bá yọ sí mi kọ́ nìyí. Ìtumọ̀. Bíbí rẹ̀. Ó dáa. Ṣíṣe kù. Àmọ́ pé ojú rẹ̀ ti lè o. Ṣíṣe kù. Mọ̀ kò tọ́ ni. Mo rọra ń bẹ̀ wò. Mo rọra. Wọ́. Ìbá jágbá nítorí wọn lóde ọ̀run. Ìbá tẹ̀lé wọn sáwọn lóde ayé. Ajágbá àlejò ló kọ́kọ́ ṣàwọn lóde ayé. Àtẹ̀wọ̀n ló kọ́kọ́ ṣàwọn lóde ọ̀run. Mo kọ̀kan ayé, mo kọ̀kan sálẹ̀ ọ̀run. Ìyá mi o, ẹjọ́ ojú mi ṣe. Torí bàbá fọmọ lẹ́sàn-án rìn, bàbá dọmọ lọ́wọ́ máa dìde. Ẹ gbọ́, kékékékéké làwọn ojú ayé. Kàkàkàkà làwọn ojú ẹ̀yàn ọ̀run. Òkè ilẹ̀ kàkà kójú ó tì mí, ojú àtàwọn ọ̀tá mi. Kàkà kójú ó gbé mi lọ, odò á máa gbọ́ wọn ọ̀tá mi lọ. Gẹ́rẹ́rẹ́, odò á máa gbọ́ wọn ọ̀tá mi lọ. Gẹ́rẹ́rẹ́, kàkà kí n ṣubú, ilé àfọ́kọ́yẹrí á máa wọ́ wọn ọ̀tá mi lọ. Gẹ́rẹ́rẹ́, á máa wọ́ wọn ọ̀tá mi lọ. Gẹ́rẹ́rẹ́, ẹni bá borí mi níbi kí bí bá. Níwọ̀ kọ́fà padà sọ́dọ̀ ọlọ́fà, kókó padà sọ́dọ̀ olóko. Ó yá ìwé ẹ̀fúnfúnlẹ̀lẹ̀ gbéra dìde ẹ̀fúnfúnlẹ̀lẹ̀ ó yá gbéra dìde. Irọ́ ó ṣe wọ̀. Bọ́lá bẹ́ẹ̀ burúkú yìí ti wá. Irọ́ ojú rẹ̀ ó là. Ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹ dúró afẹ́fẹ́ ayé o, ẹ̀yin làwọn ọ̀run o. Ó yá ẹdún mi ṣe. Bíbí rẹ̀. Ọ̀kẹ́. Ọ̀kẹ́. Irọ́ ni. Bẹ̀rẹ̀. Ṣe dáadáa. Níbo ló ti múlò ìdíje ilé ìwá? Ọ̀kẹ́ ní sùúrù. Wọ́n bí lọ́jọ́ ò bá ṣe lọ àlọ́sọ́wọ́ ẹ̀yìn. Bẹ́yìn bá kọ̀ bí ò bá ṣe lọ àlọ́sọ́dì ọ̀run. Bóde ọ̀run ò bá ṣe lọ àdúró lágbèdè méjì ọ̀run àtayé. Wọ́n ilé ẹsẹ̀ ń bọ̀. Ẹ̀kọ́ tí wàá fojú nínú wọn báyìí. Adìẹ tá a fẹ́ pàjẹ́ tẹ́lẹ̀
títún jà ní mọ́sá èròjà rẹ̀ ń pé bọ̀ díẹ̀díẹ̀ àbí àṣà ní bọ́ sódò kọ́ṣẹ́ tó máa ta ní lójú olù asọ̀kò kò sókò tó rò ó sọ tí ó bá eégún nítorí eégún làgbà orò bí èèyàn kan bá ṣèṣù míkúmí èsì láfi nù ń dì í kó ló gbá lẹ́nu ẹ̀ fún ohun tó sọ àrẹ̀mọ àkíkà ṣé èmi bíbí ilé àkíkà ló ń bá rí báwọn. bí n bá bá ọ wí kí ni dàda rẹ ó dà. lẹ́yìn bẹ́ẹ̀ ni ajá tí ò léyìn lásán ni tí ò lè pẹran jẹ kìnìún rẹ kàn ń dún ni kò lè ṣọdẹ. ó wá dáa wo bí o ṣe tán tó tẹ̀ o ṣe tán tó ṣẹlẹ́yà nígbàgede. irọ́ ló pa á níbi àkíkà wọ́n má fọwọ́ fọná nítorí ìgbẹ̀yìn rẹ̀ kì í tu ní lára má sọ̀kù sórùlé kó má bàa gbóhùn onílé. ó dáa àrẹ̀mọ àkíkà wọ́n bí jẹ́ kọ́kùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn káwá wọ èyí tó lomi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ wọ́mi kò sí yẹlé tó lè mọ̀ sáà tó láyé rẹ̀ iwájú ló máa bẹ̀rù. èmi àrẹ̀mọ àkíkà wọ́n mi tẹ́jú mọ́ mi wò mí rẹ̀ jábọ́ wà lájà ń bá lọ adé àfẹ́jì kùkù wò rí tẹ́jú má kápò ẹ̀ gírígírí wọ́n bíbí àkíkà sọ́ra rẹ kó má bàa gbóhùn ara rẹ. àánú rẹ mọ́ wọ́n bí níwájú mi ló ti ń pèdè ló ti ń pàṣẹ àwọn ẹ̀jẹ̀ ló ti ń pọ̀fọ̀ burúkú ó ti gbàgbọ́ pé bíbí àkíkà ní bẹ́wájú rẹ ni ká dá fún bàbá rẹ ká dá fún ìyá rẹ àkíkà tó bẹ lórí ìjókòó lẹ́mi ká dá fún gbogbo wọn láàlẹ́ bàbá rẹ èmi bíbí àkíkà mo sọ bẹ́ẹ̀ fún bí ló bá sì bí mi mo lè ní kó wọlé lóye. inú ọ̀gá tí ó bí ọ wá gbọ́ o mo pé o má tọ́ka nírù mọ́lẹ̀ mo tọ́ka nírù mọ́lẹ̀ káwọn ń bá ní ṣeré kó má fà mí rẹ̀ lẹ̀. mo tọ́ka nírù mọ́lẹ̀ kí ló ṣe. mo pé o má tẹ ṣèbí mọ́lẹ̀ nítorí pé àìkọ́ wọn ní ìpọ́n méjì ní fìyà jẹ wọn. mo bí mo mú jẹ̀bi dání kí ló ṣe. iná ni mímu kó jẹ́ gbogbo bíi àgbámú. èmi omi ni mi ń gbà ọ́. ọ̀gbàrá ńlá ni mímí ò ṣe é dín lọ́nà. wọ́n bí yẹ̀nà ni mi ń yàgbàrá rẹ lójú ọ̀nà. ìyẹ́lẹ̀ máa wò lẹ́yìn ẹyẹ yìí ò ṣe é mú. wọ́n bẹ́ẹ̀ yẹ̀rọ bá ṣe mú yín fìbọn pa. ṣákì mọ́mọ́ tó láṣẹ ìjẹ̀bú lọ́lẹ́gbẹ̀ àṣẹ ṣákì mọ́ pẹ̀kẹ́ wá jẹ́ mi. wọ́n gbẹ́nu ìwé lẹ́kẹ́ àtẹ̀pẹ̀ tí ń bẹ lẹ́nu ṣákì àtẹ̀pẹ̀ tí ń bẹ lẹ́nu ọ̀yọ́ àti tí ń bẹ lẹ́nu ìjẹ̀bú. ẹ̀gbọ́n kékeré dákẹ́ ni. èwo ni ìwà pálapàla ìlú àpàlà tẹ́ ẹ̀ wù lágbolé wa ná èwo ni ayé alákìtì tó má lè jòṣù sára gan-an òní bàbá dì sọ́fì ọ̀la bàbá dì sọ́fì ṣé bàbá nìkan lọ́rọ̀dùn lọ́pọ̀ mi ni bójú ò bá ti ewé olójú kan yín èyí tó da àdúgbò láàmú ó yẹ kójú ó ti olówó rẹ̀ a sì ní gbé ọmọ ẹrú sípò ọmọ bà kó má ba ìdílé ọba jẹ́ ẹ wá wọ́n gẹ́ẹ́ bí ẹni tí ọkọ rẹ̀ ti já dànù. ìbídùn ṣé ẹ̀fún ló fún ẹni àbẹ́dì ló ń di ẹ̀ tájà rẹ fi ń ṣèrù bẹ́ẹ̀ fún. ẹ wo ìyá àkíkà ẹni tí ò tó ní wò lójú ká má hu ìwà ìbàjẹ́ sí torí tí a bá ṣe ẹni bẹ́ẹ̀ lè wọ nílẹ̀ tuurutu àjàlá tá nà ṣe bẹ́yìn náà ni abẹ́yìn kọ́ ni apẹ tó gbómi léná tó fi àyè gba orógùn tó fi fún apẹ níkò tí gbogbo ilé òfin rojú ráàyè mọ́. ìbídùn ṣé ìyá àkíkà ló ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bọ́ọ̀ ayé gbá tápà rẹ̀ ó fẹ́ kọ́lé ìbúrò mo bí ó tọ́ sí gbogbo ènìyàn kó yọ owó alágbàfọ̀ kò tọ́ síta tọ́ ilé rẹ̀. kíbi rí àkíkà ohun tó yẹ ni ló yẹ ni ó kọ ohun òye ọmọ ọba aláàgbà ò sì gbọdọ̀ bá wọn ṣe lágbálágbá nítorí ibi gẹ́gẹ́rẹ́ báyìí òun là ń bá àgbà ó wá ṣe ni láàánú wípé àgbàrẹ́ wá soyan gọmọ́ọ̀dì. ìbídùn tó o pé èsùn mi ni àbí kí ni gbénú ọmọ ẹranko rẹ kó tó fẹnu gbẹdú sọlọdẹ àbí o ti gbàgbé wípé ẹrú ni ọ nínú ilé àkíkà ni. èmi kì í ṣe ẹrú nítorí bí wọ́n ṣe fi í sínú ilé àkíkà bẹ́ẹ̀ náà ni wọ́n bí èmi náà sínú ilé àkíkà tí ojú bá ń ṣe pin níṣẹ́ là ń yọ ọ̀run kó lè mọ ìbàjẹ́ tí ń bẹ lójú rìn àbí nígbà ká dáfá kan lánàá tí kò tí ì ṣe ìgbà wo la fẹ́ dà òmíràn ẹ lọ sí mi ogun ẹ jẹ́ kó gún òrodò lọ sí mi ẹ jẹ́ kálàáfíà òjọba nínú ilé àkíkà ẹ jáwọ́ nínú òṣì bí bẹ́ẹ̀ kọ́ gbàdó gbàdúrà gbowó gbàdó lọ́wọ́ gbogbo yín
Ibi tá bá kìlọ̀ fólè kó rọra wá sí lóko olóko tó kọ̀ tí ò gbọ́ ibi ọjọ́ tí ọwọ́ olóko bá tẹ̀ fúnra ara rẹ̀ ni ó ṣe àpàtẹnujẹ́wọ́ iye ọjọ́ tó ti fi wáṣú lóko olóko. Bá a bá fẹ́ràn ajá láfẹ́jù ó ṣeé ṣe padà wàá gorí ibùsùn ẹni. Mo wí fún yín mo ní àgékù ejò fún níbídùn tí ó padà wàá ṣòro bí agbọ́n. Wọ́n ní ká má ṣe ètùtù ní lójú ìbídùn torí yóò padà wàá tú pẹpẹ. Ẹni tó yẹ ká ti yọwọ́ rẹ̀ kílà kó rẹ̀ kúrò láwo ó tún wá ń bá wa jíjà dúró kélégbé ìkẹyìn. Dúró ìgbáyẹmí àkíkà tóhun tó ń wí ni pé bẹ́ẹ̀dì yẹn bá dà mí lóògùn. A ó sì fọ́ lẹ́yìn nítorí ọ̀dájú ló bílẹ̀ ilẹ̀ ló bíkà ìkà ló sì bí ọmọ ìdádámọ̀ tó ṣe ojú kókó bí akin. Ẹ jẹ́ mú ìbínú kó lọ náà ká fi ẹ̀jẹ̀ ṣètùtù. Ó dáa ọ̀rọ̀ ti wá di ọ̀rọ̀ yìí mẹ́tẹ̀ẹ̀ta ìyẹn yín ní láti di àtúgún nítorí ìbídùn ti ṣetán àti rí ọ̀run ó ti rí ìrìn oníṣègùn bíbí rẹ̀ ìwọ àti àrẹ̀mọ ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìbídùn. Ìbídùn ọ̀rọ̀ tó nù sọ sọ́wọ́n ẹbí èyí tí wàá pọ̀ jù. Ṣé o ti gbàgbé bí mo ti ṣàlàyé fún ọ ni nínú ìwé atọ́nà wa ó ní ẹ̀yin yóò mọ òtítọ́ yóò sì sọ yín dòmìnira. Bẹ́ẹ̀ sì rèé ṣé o ti gbàgbé ìgbésẹ̀ kejì tó o gbé ni nípa kíkọ àwọn ìwà rẹ àtijọ́ sílẹ̀. Àwọn ìwà àtijọ́ tó o náà kọ̀ sílẹ̀ òun ló tún ti ń dọ́gbọ́n jẹyọ yìí. Àmọ́ bàbá nígbà tó ju wọn wá ń ṣe èpè ṣé a gbọ́dọ̀ yọ ọ̀hún ni. Lóòótọ́ ni ìlédùn ṣùgbọ́n tó o bá fẹ́ yọ wọ̀n hàn kì í ṣe bẹ́ẹ̀. A kọ wípé ẹ̀yin ni iyọ̀ ayé ṣùgbọ́n bí iyọ̀ bá wá di òbu kò sóhun tá ó fi mú un dùn. Ìmọ́lẹ̀ ni ọ́ ó sì mọ̀ pé òkùnkùn ni wọ́n. Nípa ọgbọ́n ló máa fi tan ìmọ́lẹ̀ yìí fún wọn. Kò yẹ kó o máa jẹ́ kó rá ṣìṣe rẹ̀. Ìbídùn ṣé o wá rí ní ìpele tó dé yìí ó mú pẹ̀lẹ́pẹ̀lẹ́ o torí pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí la fi ń pẹ̀ mú kúrú pẹ̀lẹ́. Ṣó yọ. Ó ti yé mi bàbá. Ó ṣe sùúrù ni. Ó dáa ẹ ṣeun ṣebí ẹ sọ pé àtúnṣe sì wà. Àtúnṣe wà. Wá lọ ṣàtúnṣe. Àtúnṣe wà. Ẹ ṣeun bàbá. Má fi kanra mú gbogbo rẹ̀. Ẹ ṣeun. Ṣó wá rí ìwé atọ́ka tí ń bẹ lọ́wọ́ rẹ̀ rí i dájú pé o ṣàṣàrò nínú rẹ̀ kó tó di pé o sùn lónìí. Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá. Ìyá rẹ̀ mú lẹ́wọ̀. Ta ni ṣe àṣejẹkù fún? Ta ni mò ń ṣàṣejẹkù fún? Kí n tiẹ̀? Kí n tèmi. Àrẹ̀mú àkíkà ó tún ti dé. Ta ló ń ṣàṣejẹkù fún? Ọmọkùnrin mò ń sọ tèmi wọn ò kúkú máa sọ pé bàbá rẹ̀ bá délé ìsìn ó máa pariwo wọ̀n ó dà kó bú. Ó ìwọ ọmọbìnrin yìí á jẹ́ láìfì rẹ o. Dúró
ṣé owó epo mo pé o bá mú wá ní abó ìsàlágídí mo ní bá ń bọ. láti ṣe kan kú fún yàn. Kí n ti ọ wò mí ibi ó bá ń wẹ̀ fúfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí ibi ó bá ń wù mí mo lè ránṣẹ́ mi lọ. àánú rẹ sì ṣe mí àlùmáàkì. Àánú rẹ sì rẹ. àánú rẹ ṣe mí. torí mò ń wí fún ọ̀sìn ò ń ṣe fúrégé bí pé ìwọ nìkan ni ó dáa kò burú aṣojú èmi àti ẹ̀yà ló pé ń yá yín ọ̀rọ̀ lónìí nìyí lọ́rọ̀ níra nù kí n tèmi pẹ̀lú tí ọ àti àwọn àmúkabí ó ń kojú sínú ó ń kojú síta bí ìgbé tẹ́yìn rẹ̀ ògbó wọ́n ṣàn bí ọbẹ̀ ọlọ́kà ogun tí yóò jẹ́ irú rẹ̀ lódì kan. alábàáhùn ló láṣẹ aláṣẹ òun ló lète elété òun ló nílẹ̀ onílẹ̀ òun ló láyé àṣẹ ọká tí ń bẹ lẹ́nu ọká tọ́ka níṣe àṣẹ èrè tí ń bẹ lẹ́nu èrè níṣe àṣẹ ẹnu èèyàn ní fi ń jọba lórí gbogbo wọn ọ̀tún mi àbá dí afá fún wọn lálẹ́dí àbá òsì mi àṣẹ dí afá fún wọn lálẹ́dí àṣẹ àtọ̀tún àtòsì kí rúbà ìmọ̀dà dí afá fún wọn lóde ìwọ̀n tó ń wẹ́lẹ́wẹ́lẹ́ èrè elérè èpélépè ìra oníra ojú tẹnu gba aṣọ wọlẹ̀ igi tọ́ka bá fẹnu sọ ẹnu ọká ní kú sí eégún ìsìnkúsì ló ń bẹ lójú abágànnì sọ̀rọ̀ ọ̀rọ̀ tí fùfú bá gbé tí ní ó máa lò fún nítorí ta tí wele ló bóyín àlàkànlẹ̀ báyìí ní ti gé àjà pákùnkọ̀ bá kan láyé ẹgbẹ́ rẹ̀ ń gbà lọ́rùn ni ibi dùn ó bẹ́ẹ̀ ni tani jẹun tọ́jọ́ ń jùrù tani jọ máa kú wárápá níwájú ọmọ akú yányán tani jọ máa kú lómi níwájú ọmọ akú lódòlódò tani jọ máa pínrín níwájú ọmọ apèèyàn wò mí wò kẹjú mọ́ mi wò mí lórí ẹni ẹjọ́ bá wà lájọ́ ń bá lọ adíá fún èjì kùkù wòlé nítorí mọ́ká kú ẹ̀ gírígírí ìfàtẹ́jú ó ń lò ní ilé èjì kùkù wòlé bó o bá tẹjú mọ́ ni àmọ́ alájẹ́ èjì kùkù wòlé bó o bá tẹjú mọ́ ni àmọ́ anọ́rọ̀mọ́rọ̀ wò mí ìwọ ló mọ̀ ọ̀rọ̀ sọ ìwọ lẹ́nu rẹ̀ ń jó belébele ń wá jẹ́ kó yí ọ pé kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ ohun tí àgbà fi jọmọ lọ kì í fi hàn ìgbà mi a lè fi hàn ṣùgbọ́n àní fi lé lọ́wọ́ bá a bá wá fi lé lọ́wọ́ àní sọ bí ó ti lò ó fún un bá a bá wá mọ̀ ọ́n mọ̀ tá a sọ bí ó ti lò ó fún un àwọn àgbàlá àníjọ jẹ́ omi. oúnjẹ ìkẹyìn rẹ mo gbé wáyé bó o bá sì ti ń jẹ tán ọ̀run làlà nítorí ọ̀run ló ti ṣọwọ́ rẹ̀ bẹ́ẹ̀ ni èèyàn kan kì í jẹ́rú rẹ̀ kó tún mú jẹ èmi ààrẹ mú mo ti bó ṣe ìdí nìhun torí bá kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rọmọ ẹni wàá gbéra ṣe ṣàbáyé ó wàá jẹ́. nígbà lọ́wọ́ mi ó jẹ́ kí ni ó jẹ́ ni bẹ́ẹ̀ ni abẹ́rẹ́ nǹkan wọn ṣe ọkọ̀ kọ̀ọ̀kan nǹkan wọn dò bẹ́ẹ̀ ni ó jẹ́ ni. ó kárí bẹ́ẹ̀ ni bó bá sì ti ń jẹ tán dọ̀rùn ibẹ̀ ló ti lọ́ máa bọ́mọ ẹgbẹ́ rẹ̀ jẹ́ kọ́mọ́kọ́mọ́. Àrẹ̀mú Àkíkà gbọ́ orúkọ olúwa ilé ìṣọ́ agbára ni áńgẹ́lì olúwa sì wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀ olúwa ti gbé ogun ti àwọn tí ó gbógun tì mí ó sì ti fìjà fún àwọn tí ń bá mi jà. ẹgbẹgbẹ̀rún yóò ṣubú ní apá ọ̀tún mi bẹ́ẹ̀ ni ẹgbẹgbẹ̀rún yóò ṣubú ní apá òsì mi àmọ́ kì yóò súnmọ́ ilé mi. Àrẹ̀mú Àkíkà ṣó wá rí eléyìí kò kí ń ṣe oúnjẹ títì wá gbọ́ o mo wá pa láṣẹ ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ ìwọ ló ní tó dẹ̀ máa jẹ lórúkọ Jésù. lálù ẹ.
Ẹ Lémi. Ó ṣe wà. Ó ṣe ìjọsẹ̀. Àjọ ìjọbọ̀. Adáhùn ṣe òun jẹ́ èdú. Àtúnṣe àtàjẹ wọn ìpéjọ tó òun gbọ́. Ìrẹ́. Ipò ìpètà lójú rẹ̀. Ewu láriwo yé pàrìpà tó ń lò. Ṣé mi ò wí fún ọ ni? Wípé igi àràbà ó kọjá àwọn àfi orí wù. Mo kí ọ nílò wípé ànágbára ń lè káwé gba òde. Ojú ìta lásán lẹ fi wo ìbídùn ni kò jẹ́ kẹ́ mọ̀ bó ṣe tó, ṣùgbọ́n ó dá mi lójú wípé orí tó máa yọ gbúgbúrú àti ọ̀run láti gbàgbàdà rẹ̀ bò. Ohun ojú rẹ wá lójú ẹ rí yẹn. Lémi, èmi Àrẹ̀mọ Àkíkà, èmi ìbídùn gbọ́n ẹ̀bùn yọ sí lọ́rọ́ rẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ṣe bá dání níṣẹ́ làtúndù. Ajánà ló mọ̀ di orò, aláàgbà ló mọ̀ di eégún. Láàárín ìmọ̀ àti ìbídùn, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èèyàn jù ọ lọ onídíẹ̀ ni, ṣó mọ̀ pé ẹnu jù ni lọ ó lè jù nínú ni. Bẹ́ẹ̀ a sì ń rájànà kó tà lẹ́ẹ̀mejì. Ojú àkọ́kọ́ tó gbá rabórabó rẹ̀ ò tí tán nílẹ̀. Bẹ́ẹ̀ sì ra Àrẹ̀mọ róbótó, bẹ́ẹ̀ pa pẹlẹbẹ tẹnu Àrẹ̀mọ làrẹ̀mọ òwì. Dẹ̀yìn lẹ́yìn ìbídùn, àìjẹ́ bẹ́ẹ̀ ohun ojú ẹ̀ bá rí kò fara mọ́. Irọ́ ni ó ṣe kí ni ìsọlódò ọkàn mi, kí ni bẹ nígbó èyí tó dún màkúrú. Irọ́ ni ó jọ bẹ́ẹ̀ ní kó pa ni kò lè pa ni, ó jọ bẹ́ẹ̀ ní pé yóò gbé ní mi kò lè gbé ní mi. Ó sì wọ̀ ìbídùn ẹni tá a fẹ́ pàjẹ́ tẹ́lẹ̀ ló tuntun fi kó para níwọ̀ tá a fẹ́ sún jẹ́ tó tún ṣe fọ́ńdá sẹ́ni tí ó pa ọ́ jàmàrà tí bá wọ̀n rẹ mú ni ó mọ̀ ọ́ sọ wọ́n ti wá gbàgbé wípé kò sóbìnrin tí ń yà sínú ilé àkíkà tí ń ṣẹnu fẹ́lẹ́ńgé níwọ̀ tá a bí níbi ẹrú kún ilé àkíkà ó wá ń ṣe bẹ́ẹ̀ ní pọ́lọ́run bẹ̀ lẹ́yìn rẹ̀ ká máa wò ó ìgbérẹ́rẹ́ lára ń kéwọ́lẹ̀ ikú mọ́gbẹ́ àrùn mọ́gbẹ́ ojú ọlọ́jà yóò lọ́jọ́ àbàmọ́ èṣù gbọ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta gbéra lẹ̀ dìde ilé ìbídùn ní kẹ́ máa lọ báyìí ìbídùn o. Ìbídùn o. níwọ̀n bí bọ́ bí ẹlẹ́lẹ́kẹta ìgbọ́rún ló ń jẹ́ òníjẹ́ta yé wọ́n ní adìyẹ ó kọ lẹ́yìn ọmọbìnrin rẹ̀ ìbídùn o.
Bíbélì àkíkà ní sùúrù. Èmi ìgbẹ́rù ìjọba èmi kúrú mẹ́ta ogun. Èmi kúrú jákan. Èmi kúrú ní bẹ́ẹ̀ kọ́ni bẹ́ẹ̀ mọ̀ lọ́wọ́. Níwọ ìbídùn. Ọ̀yà! Ẹni ṣàlẹ̀ náà. Ọ̀yà! Ìbídùn. Ní sùúrù bíbí rẹ̀. Wú àwọn ọmọ olú ọmọ. Wọ́n mọ̀ ṣiṣẹ́ ayé wọn. Ìbídùn. Mo gbà wípé àjẹni ó. Ẹni sọ̀rùn. Ẹni sùúrù. Ẹ ṣe sùúrù. Ọ̀yà! Bíbí rẹ̀ àkíkà. Ọ̀yà! Wà rẹ̀ mú àkíkà. Níwọ. Ẹni sùúrù ìyá àkíkà. Gbẹ́nu rẹ sọ̀rùn. Sùúrù wo ni mo fẹ́ ní? Àmọ́ jẹ́ kí n sọ fún ẹ. Wo bí? Màá fi hàn ẹ́ pé ìkánjú kan lọ. Ẹ jẹ́ kí n fún ọ̀fà mi. Bí mo ṣe jẹ́, wọ́n fi hàn ẹ́. Ẹ jẹ́ kí n fún ọ̀fà mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ jẹ́ kí n fún ọ̀fà mi òkúta. Ìgbà yìí ló mọ̀ wípé ìkánjú kan lọ. Wo bí? Wo bí ẹ ná? Ọ̀yà! Ìyá kíkà! Ìbídùn. Ẹ farabalẹ̀. Àwọn ọmọ kan tó sọ fún ọmọ rẹ̀. Ẹ ní sùúrù. Tó ń jáfẹ́. Ọ̀yà! Ń jáfẹ́. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé kò sí ohun ìjà kan tá a máa ṣe sí mi tí ó máa ràn mí? Ẹ ní Mo wá sùúrù. pa ẹ̀. Lọ́la. Ṣé ẹ ṣetán láti jẹ́wọ́ Jésù ní Olú àti Olùgbàlà yín? Kí ló ń jẹ bẹ́ẹ̀? Ọ̀yà! Máa pa. Torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ṣe ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Wípé ẹni tí ó bá gbà á gbọ́, òun yóò ní ìyè àìnípẹ̀kun. Ṣé ẹ ṣetán láti ní ìyè àìnípẹ̀kun? Ẹ bọ́lá mọ̀ ọ́ ló máa pa. Ìgbà ẹ̀mí wọ̀dà. Ìgbà ẹ̀mí yà. Nítorí bíbí rẹ̀ àkíkà. Róòmù orí kẹwàá ẹsẹ̀ kẹjọ sọ wípé ṣùgbọ́n kí ni ó wí? Ọ̀rọ̀ náà wà ní etí ọ̀dọ̀ rẹ, ní ẹnu rẹ àti ní ọkàn rẹ. Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa tí ìwọ sì gbà á gbọ́ ní ọkàn rẹ, Ọlọ́run yóò dá ọ ní ìyè. Ṣé ẹ ṣetán láti jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà yín? Àrẹ̀mú tó bọ̀ nínú. Àrẹ̀mú ọ̀jà pa àrẹ̀mú ọ̀jà. Mi ò mọ bí wọ́n wà. Ẹ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà yín. Èmi ṣetán. Mo ṣetán. Tí àwọn mi lọ. Mo ṣetán. Wọ́n fi mi sílẹ̀. Èmi ṣetán. Tó bá lọ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà yín. Ọjà ní gbogbo ní. Ọjà ní gbogbo ní. Ọjà ní. Àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí.
lẹ́yìn ni wọ́n jẹ́ kí ìbídú mọ̀ pé àwa ni wọ́n gbélé ayé lé lọ́wọ́ àwa sì láyé tá tí wẹrẹ báyìí ní tèkútélé àsùnparadà ní ti kí ajá ibikíbi tí wọ́n bídùn bá wà mo fẹ́ kó jáde sí mi tí n bá pe orúkọ rẹ lẹ́ẹ̀kínní tí mo pè lẹ́lẹ́kejì tó bá di ẹlẹ́ẹ̀kẹta níbikíbi tó bá wà ìpè ọ̀run ni kó jẹ́ mi. Ìbídùn o ẹlẹ́ẹ̀kínní abiyamọ kì í gbẹ́kọ̀ ọmọ rẹ̀ kò má ta tí wẹrẹ ẹlẹ́ẹ̀kejì rẹ̀ rèé o Ìbídùn o ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ rèé o Ìbídùn o. Táni wọ́. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn bẹ́ẹ̀ ni kì í tó gbé àkọ́ wípé etí Olúwa kò dí láti gbọ́. Pa inú rẹ mọ́. Wò mí ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà ní. Iye àwọn tí ó gbà á àwọn ni afagbára fún láti di ọmọ Ọlọ́run. Arábìnrin Ìbídùn pẹ̀lú ti di ọmọ Ọlọ́run torí kó ti jẹ́wọ́ Olúwa gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Òun pẹ̀lú ti bá a kú ó ti jìyà pẹ̀lú rẹ̀ ó sì ti jíǹde níbi ìkọ̀kọ̀. Wàá gbọ́ àwọn tí wọ́n ń gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo wọn yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ìbídùn ń gbé abẹ́ òjìji Olódùmarè. Kò sí ibi kò sí òkùnkùn ipá tàbí agbára èyí tó lè borí rẹ̀ mọ́. Nítorí ìdí èyí mo ti wá láti kì ọ́ nílọ̀ ọjọ́kọ́jọ́ tó o bá tún dárú rẹ̀ láṣà ó jẹ́ kó o mọ̀ pé ihun tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ torí wípé ọmọ Ọlọ́run ni Ìbídùn. Lẹ́mi.